A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá ọmọ Alọ́gọ̀madẹ̀. Àjọ elétò ìdìbò Independent National Electoral Commission (INEC) ti sọ fún ilé-ẹjọ́ Tribunal lánàá òde yìí nílùú Àbújá kí wọ́n dá gbogbo ẹjọ́ tó ní í ṣe pẹ̀lú ìkéde àṣeyọrí Òdúnjedupò ààrẹ lábẹ́ òṣèlú All Progressives Congress (APC) Bọ́lá Ahmed Tinubu nínú ìdìbò tí ó wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún yìí nù. Lẹ́yìn ìkéde èsì ìdìbò tí ó mú Atiku Abubakar lábẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ṣe ipò kejì, tí ipò kẹta sì lọ sí ọ̀dọ̀ Peter Obi tí í ṣe Òdúnjedupò ààrẹ lábẹ́ òṣèlú Labour Party, ni àwọn wọ̀nyí gba ilé-ẹjọ́ Tribunal lọ kí wọ́n lè fagilé ètò ìdìbò náà. INEC ṣe àpèjúwe ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí èyí tí kò lẹ́sẹ̀ ńlẹ̀, nígbà tí ó wá sọ àsọdájú wípé níwọ̀nba ìgbà tí Tinubu fi lè ní ọ̀kan nínú ìdá mẹ́rin èsì ìdìbò gbogbogbò, Tinubu ni àwọn kéde gẹ́gẹ́ bí olúborí tí wọ́n sì dá padà gẹ́gẹ́ bí ààrẹ àṣẹ̀ṣẹ̀yàn. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Mínísítà fún ìròyìn àti àṣà Lai Mohammed ti pe ọ̀gbẹ́ni Peter Obi láti wá ṣàlàyé ìdí tí ó fi sọ wípé àkàálẹ̀ ohùn tí a gbọ́ wípé ó jẹ́ ti Òdúnjedupò ààrẹ lábẹ́ òṣèlú Labour Party àti àlùfáà David Oyedepo tí ó jẹ́ olùdásílẹ̀ ìjọ Living Faith jẹ́ àdàmọ̀dì ohùn. Nínú àkàálẹ̀ ohùn yìí ni a ti gbọ́ àhesọ wípé Peter Obi ń sọ fún àlùfáà náà kí ó bá àwọn Kìrìsìtẹ́nì gúúsù sí ìwọ̀ oòrùn àti ti ìpínlẹ̀ Kwara sọ̀rọ̀ kí wọ́n lè gbárùkù ti òun nínú ìdìbò ààrẹ nítorí pé ìdìbò náà jẹ́ ti ìjà ẹ̀sìn. Lai Mohammed sọ ọ̀rọ̀ wọ̀nyí ní ọjọ́ Ajé nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú London, orílẹ̀-èdè United Kingdom. Mínísítà náà tẹ̀síwájú wípé tí ó bá jẹ́ pé lótìítọ́ ni àkàálẹ̀ ohùn náà jẹ́ àdàmọ̀dì tàbí bí irúfẹ́ ohun bẹ́ẹ̀ kò bá wáyé, kí Obi wá sí gbangba wálíà wá ṣàlàyé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ìjọba tuntun tí ó ń bọ̀ lọ́nà yóò jogún ọ̀pọ̀lọpọ̀ ìpèníjà àti ìṣòro tí ìjọba ààrẹ Muhammadu Buhari kò lè tán. Lára ìṣòro tí orílẹ̀-èdè Nàìjíríà ń dojúkọ ni àìsíṣẹ́, gbèsè, àfikún owó, ìṣẹ́ òun òṣì. Àkọsílẹ̀ United Nations fìdí ẹ̀ múlẹ̀ wípé ìjọba Buhari le ju ti ọdún 10 sẹ́yìn lọ. Níbi àkójọpọ̀ ìjábọ̀ ọrọ̀ ajé lágbàáyé tọdún yìí, 2023 World Economic Situation and Prospects Report tí United Nations fi sórí ẹ̀rọ alátagbà ni wọ́n ti sọ wípé àfikún owó àti ìṣòro iná ìjọba jẹ́ ohun tí ó kó bá ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà. Ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí ni ààrẹ àṣẹ̀ṣẹ̀yàn Bọ́lá Ahmed Tinubu yóò gorí oyè gẹ́gẹ́ bí ààrẹ tuntun. Lára àwọn ìṣòro tí ìjọba Tinubu yóò kọ́kọ́ mójútó ni òfin owó náírà, àjẹ́lẹ̀ gbèsè, ààbò, àìsíṣẹ́, àìfikún owó orí àti owó epo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Gẹ́gẹ́ bí àwọn dókítà ìjọba orílẹ̀-èdè England ṣe bẹ̀rẹ̀ ìyanṣẹ́lódì mẹ́rìírí lórí owó àti ipò iṣẹ́, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn dókítà orílẹ̀-èdè Nàìjíríà náà ń béèrè fún owó àti àtúnyẹ̀wò owó oṣù wọn fún ọdún 2023 láti ọ̀dọ̀ ìjọba kí wọ́n tó gbé agbára sílẹ̀ ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí. Nínú àtẹ̀jáde ààrẹ ẹgbẹ́ dókítà Nigerian Association of Resident Doctors (NARD), dókítà Emeka Innocent Orji ni ó ti fajúro sí àbádòfin láti ilé ìgbìmọ̀ aṣòfin tí Ganiu Johnson gbé jáde. Ó ní àbádòfin yìí túmọ̀ sí mú wọn lẹ́rú ti òde òní tí kò yẹ kí ó wáyé rárá. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí a tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sí ojúnà wa lórí YouTube kí Kókó Inú Ìwé Ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.